orúkọ mi ni ọmọọba gbadebo adeyemi tí gbogbo ọpọlọpọ mọ my business name sí wisdom babi salo. Adúpẹ́ fún Ọlọ́run ọba tí a ti wà nídìí iṣẹ́ yìí náà báyìí nísìnyí a ti máa rí 20 years now. Ìgbà tí mo fi bẹ̀rẹ̀ iṣẹ́ yìí kíkọ́ ní Ọ̀sun State ní Ẹdẹ bẹ́ẹ̀ mo parí secondary school ní Omaran tí máa lọ sí ọ̀dọ̀ uncle mi. Ìgbà iṣẹ́ ìwé wù mí pé mo fẹ́ kọ́ so from there ná bá ní òkè kò sí problem ní kí n sáà máa fojú sí ní ẹgbẹ́ ilé kó tó di pé ọ̀rọ̀ school ó máa bọ́ sí and I thank God pé tọ̀ láti ibẹ̀ èmi àti uncle mi yẹ we go to Afri Coast ní Abidjan so àti Abidjan yẹ mo sáà ti wá wò pé tọ̀ kémi náà kí n padà sí létòrí pẹ́ tí mo ti fi lélẹ̀ díẹ̀ so ìgbà yẹn ni mo wá padà sí ọ̀dọ̀ àwọn parents mi wọ́n á sọ wá fẹ́ẹ́ fi tọ̀ èmi náà fẹ́ establish iṣẹ́ yìí so mo ṣe wá sí ìlú ìlọrin nìyẹn ní ara 1989 mo ṣe wá wá sí ìlọrin nìyẹn. Láti 1989 ni mo ti dá dúró before then mo ṣe stylist bí ọ̀nà bíi méjì kan wọ́n pe salu yẹn ní apple garden salu níbi mark mẹ́rin lọ́dọ̀ sehu mo ṣe apprentice lọ́dọ̀ bí 1 month ṣe kó tó di pé mo kúrò ń bẹ́ mo wá dá dúró. Electric clipper ni mo ń lò nígbà yẹn òun náà mo dẹ̀ ń lò up till now. Àwọn èèyàn ti ń lo manual yẹn nígbà yẹn kó tó di pé àwa ń lo electric in tí èèyàn fi kọ́ṣẹ́ òun ló di tani in tí èmi fi kọ́ṣẹ́ nígbà yẹn ni electric so tó fa nìyẹn. Ọpẹ́ ni fún Ọlọ́run nídìí iṣẹ́ actually èèyàn ò lè sọ wípé nǹkan eré báyìí ni mo lè pa torí bẹ́ẹ̀ ni ṣe rí kọ́lọ̀ láti rí èèyàn lè open shop lónìí nísìnyí láàárọ̀ báyìí determination ni pé bóyá at least mo gbọdọ̀ pa 20,000 tó jẹ́ pé bọ́jà ò bá sí you can make like bóyá 5,000 2,000 so kò ní rètí wípé téèyàn ní gbaminá pé iye báyìí ni mo lè pa tí ọlọ́run bá ṣe ìyanujọ́ tí ọjà bá yá ẹ mà pẹ̀lú gbogbo bí tíìs bó ṣe rí nìsín èèyàn lè bó sí wípé tó jẹ́ weekend 5,000 10,000 upward. Impossible at least láwà ní ìsàdúpẹ́ fọ́lọ́run àti kọ́lé àdẹ̀tí ní mọ́tò àdẹ̀tí tó rọ́mọ travel tó tún lọ kàwé lórí iṣẹ́ yìí náà dẹ̀ ni so gẹ́gẹ́ bí mo lè sọ olóòtú addition ló wà very very important gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe bẹ́ẹ̀ ni tó lọ tó ti dé lórí iṣẹ́ yìí náà dẹ̀ ni èmi fẹ́ fi àsìkò yìí rọ gbogbo àwọn ọ̀dọ́ wa iṣẹ́ bábà èèyàn kì í dàgbà ní díẹ̀ wípé mo ti dàgbà jù mí ò lè ṣe bó ṣe wà nísìnyí bíṣọ̀bù mi ṣe wà nísìnyí mo ní graduate tó ti sáà tó ti ṣe masters ẹ̀ tó ń kọ́ṣẹ́ at least mo ní wọn tó méjì mo dẹ̀ lé àwọn secondary school dà ó yẹ pé wọ́n ń kọ́ṣẹ́ stylist tí mo gbà tó dẹ̀ ń bá mi ṣiṣẹ́ at least graduate ni up till now tó dẹ̀ wà lọ́dọ̀ mi tó dẹ̀ bá mi ṣiṣẹ́ so ó dẹ̀ ti lọ south ó dé ó dẹ̀ ti padà sọ́dọ̀ mi ó ń ṣiṣẹ́ ó ń gba salary ẹ̀.
So the fans going all about what you see, our boys who are. He says, salute. Oh, he shall me. Oh, I'm very important. Clear that. Only come at DC. Oh, yeah, you need to open it. Sell that to sell what you call a little bit of a little bit of a voice. What you call a little bit of a decision when you tell you what you will run away. You know, my book was saying, oh, I'm sorry, you tell that. I'll be sure to look at you. To look at you, Bani or Tony. Ni le jọ pe do wa mo gba leji ma bishop ni 10 no an customer ti ma ma pe won ti ma ma wa 730 mo ti bishop mo ti clean ka awon boys ga to de oga mo ya yin yes so iye ni mo fi lele fun awon boys ni to nba mi sise awon to nko se do mi e gburo tete ma de bi ise so fa to je pe ko si ise mi te yan se ju eleyi na lo so won lati gbe laruje ka awon na kan ri yan laruje ka fe yes any you o mu ise re ni okukudo so mo fi asgo re awon odo ejo e mu ise yi o ise mi te ba yan layo e mu ni okukudo ere wa nbe o de je ise ti o ni alubarika to de ko dada mi o regret le ni wi pe mo je barber.